òní ó máa lágbára gan ariwo ńlá ga. sọ́sẹ̀sì kí ló fa ariwo tó ń pa tó kan láà ń dalẹ̀ rù látàárọ̀ èyí tó ń pa. ìwọ ògbọ́n ni wípé òní May 7 ó ní Ariwoọlá Abdulmalik ló máa ń sọjọ́ bí ẹ̀rọ ìtumọ̀ ariwo tí mò ń panu. ará ọ̀la ni ọmọ ajísọmọ ọmọ òkúta mẹ́ta ọ̀nà ọ̀la. ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ lálọ́ ọ̀kan tún kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀. ọ̀kan sọ wípé kí ni mo wá ṣe lọ́lọ́ mi ní mo wọ́ làwọn àlówó. Mr. Abdulmalik Ariwoọlá ẹ̀ máa lówó lọ́wọ́. èmi ní mo wọ́ làwọn àbímọ Ariwoọlá Malik lágbára ọlọ́run ọmọ yóò ní yàn. èmi ní mo wọ́là mo wá ṣohun rere lágbára ọlọ́run Ariwoọlá Malik lágbára ọlọ́run ẹ̀ ṣohun rere nínú ayé ẹ̀ ní yàn kú àní gbé yín sí ẹ̀yin náà ní gbé wá sí. Happy birthday to you, long life and prosperity. àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún pè àsọ̀rọ̀mọ́rò ní sáwọ́ àsọ̀rọ̀mọ́rò lọ́dọọdún pèrègùn ò lè mọ iye ọmọ tuntun tiẹ̀ lágbára ọlọ́run ẹ máa lékún ní owó ẹ máa lékún ní ọlá ẹ máa lékún ní àìkú baálé ọ̀rọ̀. Happy birthday to you, long life and prosperity. ẹ má gbàgbé wípé ẹ̀kọ́ àti láńdó ń jẹ. òní lọ́jọ́ ayọ̀ rẹ ọjọ́ ìbí rẹ happy birthday to you o kórìíjò pẹ́ nílé ayé.